Gúdúgbà àjálù ńlá míì ló tún jábọ́lẹ̀ yìí lágbo òṣèré. Gbajúgbajà òǹṣeré Nollywood Tèmítọ́pẹ́ Adéwùnmí tí gbogbo èèyàn mọ̀ sí Asakoko ti kú o. Irú ikú wo ló pa Asakoko? Kí ló ṣokùnfà tí ikú fi dá ẹ̀mí bàbá yìí légbodò? Gbogbo ẹ̀ pátápátá ńlẹ́ gbọ́ nínú fídíò yìí. Gbajúgbajà òǹṣeré Nollywood Asakoko ti kú lẹ́yìn àìsàn tí ó ti ń bá bàbá yìí fínra bí ọdún méjì sẹ́yìn. Òǹṣeré àti olùdarí fíìmù Kúnlé Àfọ́ọ̀dù ló kéde ikú bàbá yìí lórí Instagram ẹ̀. Tèmítọ́pẹ́ Adéwùnmí bàbá Asakoko tó ń gbé ní Mushin nílùú Èkó tó jẹ́ àgbà nínú káṣeré sinimá tíátà nílẹ̀ wa Nàìjíríà tó sì ní ilé oúnjẹ tí àwọn èèyàn ti máa ń jẹun tó fi orúkọ ẹ̀ dá sílẹ̀ ní agbègbè Mushin. Nígbà ayé ẹ̀ Asakoko ṣàlàyé gbogbo ohun tójú ẹ̀ rí àtàwọn àìsàn lóríṣiríṣi àtàìlera tó ń bá a fínra lágọ̀ọ́ ara fún Kúnlé Àfọ́ọ̀dù. Lásìkò tí Kúnlé Àfọ́ọ̀dù lọ ṣe ẹ̀ńlẹ́ńbẹ̀hún sí baba náà nílé rẹ̀ tó wà ní Mushin nílùú Èkó. Nínú fídíò kan tí Kúnlé Àfọ́ọ̀dù fi léde nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ń ṣe pẹ̀lú Asakoko nígbà ayé ẹ̀. Nínú fídíò náà ni Asakoko ti ṣàlàyé bí ó ti lògùn nílé ìwòsàn, bí gómìnà ìpínlẹ̀ Èkó pàápàá nígbà náà ṣe àbẹ̀wò sí lákòókò tó ń gba ìtọ́jú lọ́wọ́ nílé ìwòsàn. Bàbá náà ṣàlàyé pé odindi bí ọdún méjì gbáko lòun fi wà nílé ìwòsàn tóun gbà tọ́jú tí wọ́n ń tọ́jú òun, àti wípé tí Kúnlé Àfọ́ọ̀dù tó bá rí àtẹ́lẹsẹ̀ kankan lẹ́sẹ̀ òun àbí àtẹ́lẹwọ́ lọ́wọ́ òun, torí pé àtẹ́lẹwọ́ tuntun ni o, torí pé èyí tó wà ń bẹ̀ tẹ́lẹ̀ ó ti jẹrà, bẹ́ẹ̀ ló ti bó, ó sì ti ṣí dànù. Bẹ́ẹ̀ náà ló tún fi hàn Kúnlé Àfọ́ọ̀dù bí ẹsẹ̀ rẹ̀ bó ti ṣe ń wú, ṣùgbọ́n ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nígbẹ̀yìn wípé ara òun sì ti ń mókun, ó ti ń bọ̀ sípò. Nínú ìfiléde tí Kúnlé Àfọ́ọ̀dù filéde ló ti ń kọ síbẹ̀ nígbẹ̀yìn wípé kí Ọlọ́run fi ọ̀run kẹ́ Asakoko, ó ní òpin dé o. Bàbá kẹ́ẹ̀sùn rẹ̀. Nínú Nollywood Film Entertainment Industry nílùú Nàìjíríà, Tèmítọ́pẹ́ Adéwùnmí tí àpèlà orúkọ rẹ̀ ń jẹ́ Asakoko, ó jẹ́ ọ̀kan lára àwọn àgbà tí máa ń ṣe sinimá Yorùbá tí sì máa ń gbé àṣà Yorùbá lárugẹ dáadáa. Asakoko ó ti lo ọdún tó gùn gbọọrọ dáadáa nínú iṣẹ́ òǹṣeré sinimá tó yàn láàyò. Nígbà ayé rẹ̀ Asakoko máa ń ṣe àfihàn ara rẹ̀, ń sì tún máa ń ṣe àpèjúwe ara rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà tí ń fi èdè Yorùbá gbé àṣà Yorùbá lárugẹ. Ó sì jẹ́ òǹṣeré sinimá tíátà tó gbáfẹ́ dáadáa. Nígbà ayé Asakoko, ìyàwó 10 ni Asakoko ní. Ó sì tún jẹ́ ẹni tí máa ń báyàn ṣe ìwé ìrìnnà lọ sí òkè òkun. Èyí ló fà á tí àwọn obìnrin tí wọ́n máa fi ń rọ̀gbà yí wọn ká. Asakoko ó mọ́láwọ̀, ó jẹ́ ẹni tó gbáfẹ́ nínú káṣeré, ó sì jẹ́ àgbà nínú káṣe sinimá tíátà nílẹ̀ wa Nàìjíríà. Kí Ọlọ́run ọba mi kó bá wa tẹ́ Asakoko sáfẹ́fẹ́ dáadáa. Ká má parọ́, àgbọ́lami lójú gbére ni kó Asakoko jẹ́ fún gbogbo àwọn akẹgbẹ́ tí wọ́n jọ ń ṣe tíátà o, torí pé gbogbo ìgbà tó ń ṣàárẹ̀ tó ń ṣàìsàn tí wọ́n tiẹ̀ ti rò wípé bàbá náà yóò kú, níṣe ni kò kú ńgbà náà. Ṣùgbọ́n nígbà tó ti wá jẹ́ pé ara bàbá yìí ti yá dáadáa, ara rẹ̀ sì ti ń mókun, kí ló wá fakú tó wá dẹ̀mí bàbá yìí légbodò. Àmọ́ àìsàn nìkan là ń rí wò, kò sẹ́ni torí tọ́ lọ́jọ́ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe sinimá tíátà bíi Ìyábọ̀ Òjó ni wọ́n ti ń kẹ́dùn, bẹ́ẹ̀ ni wọ́n kédàárò ẹni wọn tó lọ wípé kọ́lọ́run ọba kó bá wọn fi ọ̀run kẹ́. Bó ṣe jẹ́ wípé Asakoko Tèmítọ́pẹ́ Adéwùnmí yìí náà ni òṣèré tó jẹ́ gbajúmọ̀ àkọ́kọ́ tí ó fi ayé sílẹ̀ tí ó gbọ̀run lọ lójijì lọ́dún 2025. Àdúrà tiwa ni pé kọ́lọ́run ọba mi òkè kó bá wa dáwọ́ láabi dúró láàrin àwọn Nollywood actors and actresses nílẹ̀ wa Nàìjíríà. Níbi ọjọ́ díẹ̀ sẹ́yìn náà la gbọ́ ìkéde òǹkọrin ṣẹ̀ǹwẹ̀lẹ̀ tó jẹ́ gbajúgbajà akọrin ṣẹ̀ǹwẹ̀lẹ̀ Mukaila tóun náà jáde láyé nílùú Ìlọrin. Àti Mukaila àti Asakoko, Ọlọ́run ọba kó bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ dáadáa. Ẹ má gbàgbé o, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ náà rèé tẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, ẹ máa bá wa kílíkì lórí subscribe button, kẹ́ ẹ like kẹ́ ẹ bá wa share dáadáa. Ẹ wá máa bá wa fi sínú kọ́mẹ̀ntì RIP fún bàbá Asakoko, iwájú tó dojúkọ kólúwa jẹ́ ó da, ẹ̀yìn tó filẹ̀ náà kólúwa kó má bàá jẹ́ o. Ẹ máa drop RIP fún bàbá Asakoko. Fún gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi pátápátá lórí ìkànnì yìí, ikú òjijì, ikú tó yáwọ́, Ọlọ́run ọba mi kò ní fi pa yín, kò ní fi pa èmi náà lágbára lọ́wọ́ Ọlọ́run. Ó mà ṣe o. Ìfọ̀rọ̀wọ́rọ̀ tí Kúnlé Àfọ́ọ̀dù ṣe pẹ̀lú Asakoko nígbà ayé ẹ̀, ẹ jẹ́ a jọ gbádùn díẹ̀ nínú ẹ̀.
mo lọ Island. Ọdún méjì ní oṣù méjì mo lọ sójú. Wàá kú ló ṣe. Gàrú. Gbogbo ẹsẹ̀ báyìí délẹ̀ láì ṣe gbóni. Ó gbóni ìjọba ọ̀pá. Wá ṣe ni. Gọ́vnà wa. Bí owó oorun sí mi. Náà gbọ́dọ̀ bí. Ìmọ̀ nǹkan sọ. Orí mo sùn nítorí kan máa jẹ. Ìgbé mi máa ń sọ fún mi pé gọ́vnà wa. Bá mi jà. Bóyá kí n tó ti bá ń wò àwọn aṣọ yẹn náà máa gbé. Máa máa ṣó mẹ́ta lọ́sẹ̀ẹ̀sẹ̀. Mo tún wò ó ní kọ́. Tó bóyá àmọ̀ bóyá máa kà sí. Wọ́n bá ń wò ní pèsè. Bọ̀ báwo lára yín sìn? Ó fẹ́ ilé mi tọ́ pé mo ti gbádùn dáadáa. Ṣé lè orí bí ìjìká báyìí wọ́n gùn mí lára. ẹ̀yin ọ̀dọ́ ẹ má jẹ́ ká pa àwọn bàbá wa yìí tì má jẹ́ ká pa àwọn àgbààgbà yìí. ẹ wo ènìyàn sùn wọn láàyè ọjọ́ abákúlà dèrè Asakoko sùn re o.